Wow! It's 60 years of pure grace. Happy birthday, a red gem of grace and dignity, a pillar of strength and kindness, a mother to many, whether by birth or by love, a shining light in every gathering, a heart that gives without counting the cost, a vessel of joy and compassion, a living proof that beauty grows with age, a melody of inspiration in the lives of many. Happy birthday, Màámi Yétúndé Olúwafúnmitọ́ Ṣóríyàn Ọ̀nànúbí. Àìná kẹ̀kẹ́ náà ni mò ń ké sí. Àṣeyí ṣàmọ́dún màámi. OGEAYO'S mo tún ti dé gẹ́gẹ́ bí ṣe tèmi. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́. Mo dé kùtù hàì bí èjì òwúrọ̀. Mo dé pàpàpà bí èjì ìyálẹ̀ta. Nítorí Màámi Yétúndé ni mo ṣe wá síbí lọ́jọ́ tòní o. Ọgọ́ta máa ló pé. Ọgọ́ta ọdún lórí òkè èpè kì í ṣe kéré mi rárá. Olúwa fún mi tán. Elédùmarè tó ti ń wo ọlá tó mọ̀ wọ́ títí dọ́gọ́ta ọdún kò wá ní fi ó sílẹ̀ nígbà kankan. Ọmọ Ṣóríyàn ní Kénérèké ilé tí yá o. Ìwọ lọmọ Ìkénérèké níbi owó ń gbé so. Ọmọ fún rẹ̀wẹ̀, ọmọ fún rẹ̀fọ̀ṣọ, ọmọ àfìgbà ńlá bú wọ́ o. Bébí wọ́n lọ máa fìgbà ńlá bú wọ́ tó ní kérò yà wá bú náà. Ọmọ jí kùtùkùtù pilẹ̀ ọ̀rọ̀. Ọmọ káṣọ sílẹ̀ kẹrù ọbọ̀ lọ́ṣẹ̀. Ọmọ dúró mádẹ́dúró mọ̀sù padì yẹn jẹ́. Ọmọ aládìyẹ ògògò màgà eléyìí ti fẹ̀yìntì ẹyẹ bí awọ. Ọmọdìyẹ bá lókun omi lìlì. Ara òrókùn, ara ọ̀rẹ́ díyẹ. Ọmọ onígbò mọ́dé mọ́dé o. Ọmọ onígbò mọ̀wọ̀. Àjòjì tó bá wọ́n gbòòrò nílé bàbá tó bí ọlọ́mọ yóò dẹ̀ ní ẹbọra ni. Màámi o, mo lókun yẹdùn ìyá tó bí nínú Olúwa. Olúwa ti ń tóbi nínú ayé rẹ̀ kò wá níjà òkunlẹ̀ nígbà kankan. Ìyá oyin dà mọ́lá o. Oyin tó ti dà mọ́lá rẹ̀ kò nídìí ìkorò láṣẹ adáni wáyé. Ó wá ní Fọlápẹ̀tàn láṣẹ Elédùmarè ọba. Ibi tó o ti ń gbà yìí ó nídẹ̀ẹ́ ni ẹ tẹ́. Aya Ọ̀nànúbí o. Orí rẹ̀ àfirẹ́ ni lọ́jọ́ gbogbo. Àìná kéke ó máa mọ ọ́ ṣe ni. Ó kéré oko délé. Ó nínú ṣàjò láṣẹ adáni wáyé. Ọkọ ọba, àdá ọba kò ní ṣá ọ lẹ́sẹ̀ nígbà kankan. Ìwọ tó ṣọgọ́ta ọdún, ó ṣọgọ́rin, ó ṣọgọ́rùn-ún. Bí Kristi bọ́wọ́ fọ bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ó ṣe púpọ̀ ọdún láyé nínú ìdẹ̀ra ohun ìfọkànbalẹ̀. Àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Òní fàìsàn ló gbà láyé. Kò sí bó ti wù kó pẹ́ láyé tán. Òní mọ̀ sáré ọmọ láṣẹ adáni wáyé. Ìṣe àwọn ọmọ rẹ̀ ti ń ṣojú rẹ̀. Kò wá ní korò lẹ́nu rẹ̀ láṣẹ adáni wáyé. Mo lóòní fàìsàn ló gbà láyé o. Òjòjò oníṣòwò kó má lè nọjà kókókó lárọ̀ sálẹ̀. Àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ. Ìwọ yíyá mọ́dún Màámi onínúure. Mo ní wòye àmọ́dún. A ó tún jọ péjú ṣe ni nínú àlàáfíà òun ìfọkànbalẹ̀. Happy 60th birthday, ma.